Hosanna, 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 Hosanna. For the people who just join us, BCP Jim Bids, and then the part of the Alaafin for you, over there, Walla, and they may have been taught with the bond for October, you know, where you don't be thrown for 52 years. If I don't join in ancestor yesterday, and then today, they go bury him, I don't bring him, but come, I don't do the prayer what they're supposed to do to the body. And now they see the bridge. Plenty of people, so many people there outside that never went into Tato, and they restrict entry here. In the Islamic, the Islamic prayer, blacks in the traditional African traditional religion, adherence, and they are over too. As you know, say the king of any land belong to no religion, and I'm the head of all religions. Can I hear with you? I'm going to go to the hospital.
So the African traditional religion and the partition plans, people are saying their own tone. Àǹfààní ò sí fún wa láti wọnú ibẹ̀ náà nígbà tí wọ́n sì ti tilẹ̀kùn tán gbà tí kí àwọn oníwòyìn wọlé ṣùgbọ́n a mọ̀ pé tó bá ṣe tán a sì máa mọ nǹkan tó ń lọ àti ibi tí wọ́n máa lọ tẹ́ bàbá sí. Okay. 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 Ẹ káàbọ̀ níbi kíbi tí bá ti ń darapọ̀ mọ́ ìkànnì ABC News Yorùbá. Wọ́n ti fẹ́ kírun sí bàbá wọn. Jagunjagun yàtọ̀ sọ́lá.